wọ́n máa ń kí àwọn kan ní ọmọ ewu ni mí mi ò gbọ́dọ̀ wẹṣẹ, òrìṣà ògìdán ni mí mi ò gbọ́dọ̀ wẹ kànkàn. Àwọn ọmọ ìlú wo ni wọ́n ń kí bẹ́ẹ̀? ọmọ ewu ni mí mi ò gbọ́dọ̀ wẹṣẹ, òrìṣà ògìdán ni mí mi ò gbọ́dọ̀ wẹ kànkàn. Mi ò mọ̀ o, mi ò mọ̀. Wọ́n máa ń ta dòdò nílùú yẹn. Tó a jẹ́ pé mo mọ̀ o. Yorùbá Dùn Lédè. Ẹ káàbọ̀ sí orí ètò Yorùbá Dùn Lédè. Lórí ètò yìí, àkọtọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. A mọ̀ pé púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá ni wọ́n lè sọ èdè Yorùbá, ṣùgbọ́n nípa àkọsílẹ̀ àti àmì ohùn tí ó jẹ́ ohun tí ó ya èdè Yorùbá sọ́tọ̀ sí àwọn èdè mìíràn, púpọ̀ nínú wa la máa ń kùnà. A máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Ẹ ní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ sí orí pátákó tó wà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ ní àkọ́kọ́ ẹ bá wa sọ orúkọ yín fún àwọn ará ilé àti nǹkan tí ẹ ń ṣe. Orúkọ mi ni Bámidélé Odùlé, bóyá kí n pè lápètàn Odù Bámidélé Odùlé. Oníṣẹ́ eré orí ìtàgé àti móhùnmáwòrán ni mí. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ bá wa ṣe àkọsílẹ̀ orúkọ yín pẹ̀lú àkọtọ́ tí ó tọ́ àti àmì ohùn. Ẹ já wò, ṣe bá ti kọ́ta. Bẹ́ẹ̀ni, ẹ gbà. Ẹ gbà. Ìlà ó pé oríṣiríṣi. Ẹ ṣe àkọsílẹ̀ oríṣi ìlà méjì tí ẹ mọ̀. Àbàjá. Ẹ kọ́lẹ̀. Kí n kọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, oríṣi ìlà méjì tẹ́ ẹ mọ̀. Dòdò mi gọ̀ǹbọ́ àbàjá dòdòdò. Bẹ́ẹ̀ni, ẹ gbà. Ìbéèrè kẹta. Wọ́n máa ń kí àwọn kan ní ọmọ ewu ni mí mi ò gbọ́dọ̀ wẹṣẹ, òrìṣà ògìdán ni mí mi ò gbọ́dọ̀ wẹ kànkàn. Àwọn ọmọ ìlú wo ni wọ́n ń kí bẹ́ẹ̀? Ọmọ ewu ni mí mi ò gbọ́dọ̀ wẹṣẹ, òrìṣà ògìdán ni mí mi ò gbọ́dọ̀ wẹ kànkàn. Mi ò mọ̀ o. Mi ò mọ̀. Wọ́n máa ń ta dòdò nílùú yẹn. Tó a jẹ́ pé mo mọ̀ o. Dòrèdò bẹ́ẹ̀ ni Ìkirè, ẹ gbà. Ìbéèrè kẹrin. Kí ni orúkọ mìíràn fún agẹmọ ẹranko? Wọ́n máa ń pe ẹranko kan ní agẹmọ. Ní agẹmọ. Bẹ́ẹ̀ni. Kí ni ẹranko wo nìyẹn? Ọ̀gà dúdú bẹ́ẹ̀ni, ẹ gbà.
Ìbéèrè karùn-ún. Ẹ ṣe àkọsílẹ̀ fáwẹ́ẹ̀lì tí a ní èdè Yorùbá. A, E, I, O, U. Bẹ́ẹ̀ ni, ẹ gbà. Ìbéèrè kẹfà. Ẹ ṣe àkọsílẹ̀ àwọn ìgbésẹ̀ ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. Láyé àtijọ́, ó máa ń ní àwọn ìgbésẹ̀ kan tó máa ń tẹ̀lé tó máa fẹ́ fọmọ lọ́kọ tàbí tí ọkùnrin tó bàlágà tó ń wá aya. Ẹ bá wa ṣe àkọsílẹ̀ rẹ̀. Ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó. Ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni. Mélòó? Ẹ̀yin ni mò ń bi. Ẹ kàn bá wa kọ wọ́n lẹ̀ látòrí ìbẹ̀rẹ̀ títí di ọjọ́ ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni. Alárinà, mọ̀-mí-mọ̀, ìdána, ẹgbà mẹ́tẹ̀ẹ̀ta. Ètò ìgbésẹ̀ ìyàwó lẹ sọ. Bẹ́ẹ̀ ni. Tó máa lead sí marriage ni o. Bẹ́ẹ̀ ni. Ó yàtọ̀ sí ètò ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni mo mọ ẹgbà ṣùgbọ́n ẹ̀ẹ̀kọ́ tán ẹ̀ẹ̀kọ́ àwọn ìjẹ́ yẹn tó máa ń sọ pé ó sọ pé mo gbọ́ o mo gbà o ká tó sọ pé mo bẹ́ẹ̀ òótọ́ ni ẹ náà òótọ́ ni. Ṣùgbọ́n ẹ gbìyànjú màá fún yín ẹgbà. Ìbéèrè keje. Ẹ ṣe àkọsílẹ̀ ohun mẹ́ta tí wọ́n ń lò tí wọ́n bá fẹ́ sọ ọmọ lórúkọ nílẹ̀ Yorùbá. Mẹ́ta. Bẹ́ẹ̀ni. Oyin, iyọ̀, omi. Bẹ́ẹ̀ni, ẹ gbà. Ìbéèrè kẹsàn-án. Ẹ ṣe àkọsílẹ̀ ẹranko méjì tó bẹ̀rẹ̀ pẹ̀lú A. Ẹranko. Bẹ́ẹ̀ni, méjì tó bẹ̀rẹ̀ pẹ̀lú A.
àgùn, akátá, bẹ́ẹ̀ ni. àgùnfọn, Àti akátá, bẹ́ẹ̀ ni, ẹgbà. Ìbéèrè kẹwàá tó jẹ́ ìbéèrè tó kẹ́yìn. A rí gbọ́ nínú ìtàn pé Ṣàngó, òrìṣà Ṣàngó, ó jọba rí. Ìlú wo ni ó ti jọba? Bẹ́ẹ̀ ni, ẹgbà. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Inú wa dùn pé gbogbo ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín pátápátá ni ẹ gbà. Èyí fi rán wa létí pé a sì ní àwọn tí wọ́n ní èdè Yorùbá lọ́kàn. Ìdí tá a fi gbé ètò yìí kalẹ̀ ni kí èdè wa kó má parun nítorí àkọsílẹ̀ èdè Yorùbá ó jẹ wá lógún. kò ní parun. Ẹ ṣé gan-an ní tẹ́ wa. Mo dúpẹ́ o. Orúkọ mi ni Odùbámidélé Òdùlé, òṣèré ni mí lórí ètò Yorùbá Dùn Lédè lórí ìkànnì Oyinmomo Ọláwà. Ẹ máa wò. Yorùbá Dùn Lédè.